Pati de oku fun para Yeah.
Oh, my God.
لنفد البحر
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. رب قد أرسلتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. جنوتي أهلي ونفسي لك من دون الله جنوتي أنت مرادي في الصباح والمساء أنت قد أحسنت سنة لترى دون لعنه أنت فخري في العالم في أمامي وراي لك لك يقول شاكرا لك في العطاه وجزاك الله زمرتي خير جزاه دائما أرجو من الله بالنبي بدوك والي ولا أؤمنه لك من دون انتهاه واغفرن الأبوادية يوسف رب البهاري ثم دبي فاعف عنه فأملكي رفع سماه صلي سلم على النبي محمد وعلى آله الغالي وصحبه الطيبين وعلى آله الغالي الطيبين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين ووارثي الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم. آمين. مولاي صل وسلم دائما أبدا أبدا على حبيبك خير خالق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
Oh, my God.
Ẹgbẹ́ ẹ̀dá máa ṣe dúró gbé ẹ̀sẹ̀ lẹ́yìn fídì mọ́. Àwọn èèyàn ń pọ̀ lórí pé lọ́dún bẹ́ẹ̀ sí.
Thank you.
o kawe to kan bo ni daada to ri won gbe gan da do fun e lo sanwo ile iwe to ri fun class gogo mo tun e loya ko sina ni o si ko la bi agbara ko mo se se be lowo re e wo bi
faraho se lagbara ati ma je ki musa wa agbara yen na lo wa lu lati pe musa bi ni go sure kele to je agba ninu ori buto baun ko fe lati mu omo nu oyun ko re bi je agbara ogbere to ni yen ko be bi so pe ko ni de se ri pe to ko ni de lo do ko agbara un gan lo pada wonu bi فرعون قتل آلاف الأولاد أوباي ماي thousands of أما إنتي بارو فلينيا توبا يون لين 10,000 إنيا توبا تام بيلو جو كده في أكوين نو مودن توبة ما تقول يا أخي أنا بقولي نا أنا تعبت يا بو شو أكوين بلا بقولي تلا كوكويني إكبا كلو بريني إفيلة وين تلا إنه أبويه ما ذلك يا حمودا موسى وا موسى سيف كوا دا جو تودينا إنه ولي فلو غا نجتو هم كلو تبو دا دا بيشتو نو بيني هذا هو دلو بيو غنغري مو غنيو بوسي tu vas te dicter tu dois le verser et te battre aïe garé il y a même dans le verset de l'éleveur on est là qu'on est à terre on est à terre il y a des crèves là on fait un founing quand on voit tête de l'éleveur avant qu'on dit on dit qu'on fait ça avec une tombe on est à l'éleveur on dit à l'éleveur on fait un founing quand l'éleveur on est à l'éleveur on est à l'éleveur on est à l'éleveur o tete le na ah kun fo mo re omo mo re o tun ni omo omo mo re o tun ni wa ma ta sha la illa ayya sha allah rabbana alamin kun mukina mu'mina bi annama qadarahu allah ta'ala kainun fa inna al umura kullaha bi qadahi wa qadar bi kodohi lahi wa kodari gbogbo nti nje matters nyanya pe kini yo won so ni won se ni won wi ni in lo ni nbo ni in sun ni nji ni in ku ni nje ni in ga ni nkuru ni gbogbo nti tan pe ni al umuru kulluha bi kodohi lahi wa kodari adi gankan o ni di pe lora re o di pe lora re na ni kini ko sele ko ni sele kalu ara re yo sele ko pe won ti ko na ni ti o ma gogo ni se wallahi mo bo in go easy fun o to mo ko se se laye o won ni ko be ko nu lewe ko si bo si ara re to mo pe ara ni mo wole we fura bo se easy to ye to si ngbon we to n bere ni palo to ni mo ba mu we lowo ni o po fi inshallah o si wallahi tallahi bi ara re ati ati nu lewe o se du pe te kan lo ko le ma de ara mo laye وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. مثلاً فما قم بها قبي والله هذه كريدة لنا كل ما جمع. أمان كتب المصحف لا إله إلا الله. مسلمون كلمة إيمانية. Ouna ni ha fa kan se ka tebi tajwidi ni au bidun tajwidi ke se ka se ka la ka fa man du bi la malik ni ila illa abi ka de ke awon gan ni ah ti ra wa bidun tajwidi ni o ya na man qura ha wa ma ta fi la ma ta ka fi e ke ka lu lu ta e ma e ma lilla ila ridoo ti mo da yiru to ba lo ku ye le bi o so ke ko so lohun ni o ku ke fi ni o oke la la ke bi ke o ma urufu madi o ma urufu o se ma da yiru ti ga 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 la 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 ko ni le ila madu o ku si bi la ilaha ke ko so lohun baba o ku ke bi na o ala بارك الله فيك امين وكوين مغلو جتا با امين باسو دايي تاجبلو غلو غلو ان شاء الله
ti apa wo le ma tin bo apa goji e dagba bo ba se dai e ju be lo yin apata ni o nkan kan o ni ge ilona pelu goro insha Allah bi na Almintigi and Dele, Ebele, Wulingo, Awawa, Habibullah, Abanza Yasa, Ronjari, and Amanda Shahuna Illa, Yasha, Allah, or Bula Alabi. Elo farabale o du lori pe oko re ko fe lomi o de lagbara ko ma se luto agbara to ori to be se ki o te mi seun agbara o na le fi se ri di oro pe se kini yi to lo be se da be ni lo be se ko ati pe lo be se file wa le je lo po be to ti taku yan ni bi ki a fe jojo yi to ti gbe kure ju fun pe yes emi ati ajo fa ma pa e nibi oye jije nje ta ni mo do ni o fe ko le je mo a jo fu yi laye e ba ti jo fa oye no no ma omo ko ni ma du yi o ba ti du yi tan du no ma simply ma du ni bi du o da pe I pa nti o ma be yin le yi ni ma pa da na ma se be en ba en ti ba n ba en ti o ba du yi ta pe ba ti mo fe jo yi o ba du yi ni e ni bi lai te ah o ko ni la kai wọ́n ti wọ́n fi kẹ́lẹ́ kan lọ́wọ́ ọdún yìí ẹ̀jọ̀ ọdún náà ni ẹ máa ti tẹ́wọ́n lọ́wọ́ ẹ̀jọ̀ máa jẹ́ lọ. wọ́n ti wọ́n bá yàgò yẹn nínú ẹgbẹ́ mo fẹ́ pa ẹ́ tí ẹ bá lórí èyí ńlá ìjẹ̀mọ́ o. wọ́n bá ti di pé bí agbèjú àwọn tó ń jẹ bíìsì mo tó fẹ́ nìkan láì jẹmọ́ ni pé ẹni tẹ ẹ̀yin lẹ́bẹ̀ jẹ́ àmọ́lọ́wọ̀n ẹ pé nọmba rẹ rí ẹ pé ẹ ní congratulation tó bá di next kini ẹ fọ ọkọ ọlẹ ní ọmọ wọrí a bá yín tòun yín ẹ lè. bàbá ti kó wọlé pé ìyàwó tó ní mọ̀wélé tó wọlé ẹjọ́ rẹ gbàgbé ìjà gbàgbé ẹ̀rìndì ṣe ẹ̀rọ tọ́kọ àtìyàwó àti ẹ̀rìbọ̀dì ẹ̀rọ máa ń ṣẹlẹ̀ síra ẹ̀yẹ́ kọ́ nígbà ha àti ẹ̀tì ọ̀rọ̀ báyìí ìnàbí ọ̀rọ̀ báyìí ọ̀nẹ́ à ọ̀nẹ́ wọ́n fẹ́ àwọn olóògbé wà dákẹ́ ọ̀nẹ́ ìpínlẹ̀ wọn ti ń bọ̀ kú lórí ibú ní tí ó lè yọkú ní ẹrù. bẹ́ẹ̀ ni àwọn tó ní káàlù Yeah.
rúbẹ́ tó ní bílẹ̀ bílẹ̀ síbẹ̀ bílẹ̀ síbẹ̀ dẹ́rú fún ẹni tó ní kádàrá má sọ fẹ́ni tó ní kádàrá gbẹ́gbẹ́ mẹ́sì gbogbo ẹni tí ń bá ń lẹ́ ọ ní tọ́lọ̀ ọ̀fẹ́ ti lọ́rùn ó ń ta ọlọ́run láyà nìyẹn wàá jẹ̀bi ẹwọ́ akọni àgbà kan nílẹ̀ yìí nàìjíríà yìí kó bá wa sọ̀rọ̀ tí. Ẹ bá wí dáadáa. Àyà ẹ máa ń wá àyà ẹ̀ta. Oríire, oríire lálá kan wọlé tọ́ni náà. Ọkùnrin ni dọ́kítọ̀. Lẹ́yìn barista tó gbà á níbi orin fún gbogbo Nàìjíríà yìí, orin ẹlẹ́kẹ̀ẹ́. Lára pé ọlọ́wọ́ aṣọre náà, fẹ́rú náà, ìyàwó rẹ̀ sì dìde olóògbé bàjẹ́. Ìyàwó tó fẹ́ sílé tó ní tọ́jú wọn méjì fún àbí mẹ́ta àmì ìdẹ́mọ yé tó yí. Ó dẹ̀ gbé ọ̀rọ̀ ìlú sórí social media lọ bá àwọn tílé tiwọn ló tò. Kí ló bá dọ́wà bí ẹ̀? Wọ́n fẹ́ ìyàwó lé. Ṣé n tó bọ́ nínú ẹsẹ̀ pẹ̀lú rẹ ni tó fi ní kí tí tọkọ rẹ ó bàjẹ́ kó o tí ẹ̀ rántí ọmọ tó bí fún? Kúrò àbí òbí máa fún yàn ṣé n tó da fún da kú ọ bàjẹ́? Wọ́n á rọjọ́ fún wa pé fáyé pé ó bá ẹnìkan sùn ó dà agbọ́ ká ní o sọ bẹ́ẹ̀ bó o ti gbé according to you ok ṣé ìyá rẹ̀ lẹ́tọ́ bá sùn bá bo rẹ̀ according to you bó ṣe wí àwọn ọ̀dẹ́jọ́ pé òdòdó àbí rán ni ṣé ìyá rẹ̀ lẹ́tọ́ bá sùn ṣé ìyẹn ní kókó tó fi sọ pé ó bá tiẹ̀ jẹ́ àbí nítorí pé ìyàwó lé ẹ tá a bá dákẹ́ alábòsí ni wá àwọn aláṣàdúrà fún ọlọ́run fi gbàdúrà rẹ̀ tó fi gbé ga a ní máa ń wò kẹ́nìkan bàǹtà ṣe jẹ́. Oh, yeah.
Yeah.
Ẹni bí ọdún ṣe ní kàlómọ́ ó, òun ni bí ọdún ṣe náà.
kiri. Kadara ni mo tuje be. Ki e mo gba kadara. Won ya wa Olorun je ki a ri pe. Amen. Won na wo tuwa la mira su kuwa oguwas. Bi ko ki se dun na la la yi mo dun lo. Amen. Amen. Eh lo ya bi pe ni. Olorun fe bi ni mo samu ke mo fe mi ga. Ko la won lo wa se ga la yi pe ilego. Àwọn tó ti àwọn ilé àwọn làwọn sanwó owó àwọn sì gbogbo nǹkan ṣe accommodation ọlọ́run kẹ́ wọn gan wọn wá láìkì mi gan wọ́n ní bàbá ẹ̀ nílẹ́jọ́ tó bá ti dé wá ní stars ẹ̀ bí wa àwọn jáde tán lọ́yà tó jẹran tí ni wọ́n ọlọ́run dẹ̀ kẹ́ wọn gan irú ipò lábẹ́ wa àwọn ẹgbẹ́ ìdààmú yẹn àwọn ilé ilé fún ẹni ẹni tí jẹ́ bá ń fẹ́ gbogbo tó lọ́wọ́ ti pé pátá. Olorun ni o baje. Amen. Olorun ni o baje. Amen. O fẹran mi gan. Ifẹran na pa to mo fẹran iyan. Ti ki fẹran iyan mo. Te bi te ba fẹran iyan pe ko ti so ga ohun o gba. Lati pe kẹni kan lo mo fẹran re. Ye mo fẹran yin lo. Amen. Ye mo fẹran yin lo. Amen. Le o mo wa titi laye laye. Ye ga bi bu na o mo wa titi laye laye. Allah ubinali afati afati ni wa duniya ila